bọ́dún bá ti dé ọlọ́dún mọ́dún a sì mọ́ sọ́dún ire ọlọ́dún mọ́dún a sì mọ́ sọ́dún ire ọdún orógbó orógbó àgbó ọdún obì àgórí àtẹ ìwòye àmọ́dún tówó tọrọ àpọ̀lọ́ dẹ́dẹ́ rẹ̀ wá sì mọ́ sọ́dún ire. Bàbá mi kálá pékẹ́ adé o àpékẹ́ dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi ìwọ gangan ni mò ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ àpékẹ́ adé aṣíwájú fún ara rẹ̀ yege lẹ́yìn ọgbà àwọn òbí tóbi lọ́mọ kélédù àhọ́bá dániwáyé kó jẹ́ òdàgbà kò dògbó nílé ayé tó wá kó má ṣe yàn kú láṣẹ Elédùmarè ọba. Happy birthday to you. Mo rẹ́ni kejì àpékẹ́ tí ń sọjọ́ bí lónìí oríire àfihàn lọ́jọ́ gbogbo ni. Àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹ̀nà àtẹ̀pẹ́ ló tẹ̀lé ipẹ́ oríire àfihàn lọ́jọ́ gbogbo ni. Òní sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ọdún ire ọdún ìdùnnú ló mọ̀ báwọn ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àpékẹ́ òní lọ́jọ́ bí rẹ̀ òní báwọn nájà wàràwàrà nílé ayé rẹ̀ bíbí ọdọọdún ni là ń so lógúnlógún ọdọọdún lẹ́wàá ń wà ní bójúmọ́ bá ti mọ́ pèrègùn àmáwọ̀ tutù wálé ayé o. Mo ní káyé rẹ kó dùn Yorùbá bí afárá oyin àjímọ̀pọ̀ngbẹ́ bí ewé ìrìnrìn ìṣẹ̀mí ayé rẹ ò wá nítorí kodò. Mo pé oṣọdún èyí ó ń ṣètẹ̀mí sí lọ́lọ́ Ọlọ́run ọba. Mo rẹ́ni kejì àpékẹ́ o ọmọ àrídùnnú ló jẹ́ o onídàwé ìbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá tó dá ọ. Alápékẹ́ mo pé okú ọdún ó sì kó àṣeyẹ ni. Mo pé gbogbo ohun tí ń dùn lọ́rọ̀ rẹ kò wá nídìí kòrò lọ́lọ́ Ọlọ́run ọba. Gbogbo ohun tó bá fọwọ́ rẹ bá ire ni yóò mọ̀ já sí. Ó wá ní kọjú lólé ayé o mọ̀mọ́ ní tẹnugbó bí ọwọ́ ọjà rẹ̀ ọmọ aráyé wà nírí ọmú bẹ́ẹ̀ ni ọmọ aráyé wà ní ọ̀fẹ́ pàtógótógó wà á dàgbà wà á dògbó nílé ayé ikú òjijì ó wà nípa ọ ìwọ ò wà ní báwọn kú ní rèwerèwe àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́ láṣẹ Elédùmarè ọba. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ní ìwọ náà máa jèrè ara rẹ wọn ò kú ní mọ̀sáré rẹ wà á dàgbà wà á dògbó nínú owó nínú ọlá ńlá nínú ìmọ̀ àti òye ní lọ́lọ́ Ọlọ́run ọba. Àpékẹ́ ooo ṣé kí n mọ̀ nìṣó nílé àwọn bàbá àti wọn gbé bí ọlọ́mọ gangan ni. Ìlọrin Afonja ẹnu dún ṣáni ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìwọ lọmọ mọ́rílé wá abilédè sú ọmọ àtàrà lè ọ̀yún ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi nìyí. Àìdí òpó láyà ju aṣọ lè dídí àwọ̀ mo lẹ́ni Afonja bá kúkú kan ní Ìlọrin òkú kéyí ara ṣàó lọ́tún àmọ́yán ló sì yó ìlú tó tóbi tó dàbí mọ́ká ńlẹ́ ọmọ ajífi kálámù dánmọ́lẹ́kún àríṣe kọ́ńdúkọ́ńdú níbo ni òpó mu lérò mọ́jà lẹ́kàn ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi kẹ̀kẹ́ mi níta dídún aṣọ lè dìdì àwọ̀ òpó ránṣọ òpó gbàjá ilé mọ́ ilé wá bí ó bá sí tẹ̀wù bí ó bá sí tàṣọ ni mo pẹ̀rù díwó làbárí bí èèwò bí kókó ọmọ ẹlòmí ò bá bọ́ra sílẹ̀ yóò jọ ọ̀bọ ni ìmí ò bá bọ́ra sílẹ̀ wọn á jọ ìmọ̀dò àmọ́ tí wàlẹ̀ òpó bá bọ́ra sílẹ̀ wọn á sì jọmọ tuntun inú ilé wọn bàbá rẹ ni. Àìdí òpó láyà púpọ̀ aṣọ lè dìdì àwọ̀ òpó kan bí tí ń bẹ lálédè ọ̀yún ni òpó ajagun náà jásẹ̀ òpó kátàkárà Ọ̀yọ́ nílé àbídẹ́sù káwé ẹni tó lọ́ba òpó gbọ́ràn bàbá yín ní akọ́jú rẹ̀ síná iná tí ó gbọ́ràn ńkọ́ bàbá yín ní akọ́jú rẹ̀ sómi omi tí ó gbọ́ràn wọn ní kábí pọ́tí tó lè ọtí tó lè wá ńkọ́ o ṣe bóun náà gbé fọmọ tó bú nílé Afonja ọmọ olóbú nílé Afonja ogun l'Afonja lọ tí ó wálé mọ́ ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró náà fi ń pe Ìlọrin Afonja ní ẹnu dùjúyọ bàbá yín ló fowó adìyẹ adìyẹ yé gbà adìyẹ pagbá ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọ́mọ re wọ́n gbádìyẹ tàwọn rawó àwòyẹyìn méjì ó pọ̀ gan wọ́n gbáwó tà wọ́n fòrò bọ́ ọ̀bọ ńlọ́ṣù wọ́n gbọ́wọ́ tà wọ́n fòrò ajá ajá ń jẹ̀mí wọ́n gbájá tà wọ́n fòrò ọ̀yún bàbá yín ní kọ́ yóò gún yán oyún
sọ pé òun ò mọyángun, bàbá yín ní kọ́ yóò ròkà. Wọ́n yín sọ pé òun ò mọ kàárò, ọ̀rọ̀ ní bàbá yín sọ sọ́yún. Tó fi dòdò tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí, tó fi ń pàrọ̀ Ìlọrin, èrò Ìlọrin, ọmọdé Ìlọrin, àgbà Ìlọrin. Bẹ́ẹ̀ bá ti dọ́yún, ẹbú mú, bẹ́ẹ̀ bá ti dọ́yún, ẹbú wẹ́. Torí ẹrú bàbá yín lódòdó, ẹrú bàbá yín lódòdó tí ń sọ lọ́jọ́ ọjọ́ sí. Mo ló kú ọdún, ó sì kú àṣeyẹ. Ǹjẹ́ tán bá ní ta ní ń kọ́lé wí kí ọ̀la tẹ̀ kan? Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́, Abíbọ́lá ìtara ń fẹ́. Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.